tí o bá fẹ́ ra fàyọ̀nù ká sọ pé o fẹ́ ra lẹ̀ ìgbésẹ̀ àkọ́kọ́ ni wípé owó kọ́kọ́ béèrè ó kọ́kọ́ wádìí ṣé ilẹ̀ yìí ṣé kò sí níbi tí ìjọba ní ilẹ̀ sí. Very important. Àwọn ìgbésẹ̀ yìí ṣe mo fẹ́ lè sọ pé gan nísìnyí gan àwọn ìgbésẹ̀ yìí gan làwọn èèyàn fi ilẹ̀ tó fi dà pé wọ́n ń ṣe àgbákò. Scott is doing a good job. Okay. And I support him. Oh, I'm glad to hear that. Ẹni tí ò bá jẹ gbì kò lè kú. ẹ ti understand nǹkan tó ń sọ. Kò dẹ̀ sí oríṣiríṣi èèyàn tí ò sí mẹ́ ẹlòmíì wà tẹ́yìn gan pé ìyàwó gbọ́ ẹ̀kan tẹ́lẹ̀ kò mọ nǹkan pa. tí ò yà kankan. But culture wa ní pé ẹni tá a bá ti rí tí irun fáìn tó rí dán tí nǹkan ṣẹlẹ̀ àti bí pé ìyàwó gbọ́ ẹni ló jẹ́ kí ni wọ́n. Gbogbo agáyébá ìsọlẹ̀ kan mọ̀ pé kíní kan wà tán pé Gen Z ìyẹn àwọn ọmọ ọ̀dọ́ tó ṣẹ̀ wà ní tàǹsì. ó wà ń ta tó ń trend. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ni wọ́n ti device láti máa ṣe nǹkan bí online ṣe ní búburú lọ́la náà ní dáadáa so number one kì í ṣe bí wọ́n so kò lè jẹ́ pàwọn ló jẹ́ kí ni wọ́n. Hello, wonderful people. I am so delighted to welcome you on today's episode. How are you doing? It's a baby girl, Tony Mercy. And today, we have a wonderful guest in our midst today. Yes, I'm sure you guys are not even ready for what is coming to your screen today because today's own is going to be banger. Cheers to me. But before I introduce our guest, let me introduce my co-host in the studio. Yes, let me start from my end there. Is our beautiful Ajia tí ó come pẹ̀lú mi. Say hi to the camera. Hello. Hello, beautiful people. And yes, we're introducing a new co-host today. Yes, a new co-host, an handsome, tall, dark, and handsome guy. Spit it out. So we have OG General. Hello. We are welcome. You're welcome. I'm feeling seized. Okay, Ẹ káàbọ̀ gbogbo ẹ káàbọ̀. Why you dey blush like this? Abẹ́rẹ́ why you dey blush? Tread I just carefully. blush. Why are you blushing? I just blush. I just want to advise you to tread carefully, please. Yes, so. Yeah. So let me introduce our guest now, Mr. Today. He's an agent, a reputable one at that. He's a very good at. Kọ́má ní pé ìyọ́n mọ nǹkan tí yàn ń ṣe. Tó bá sọ wípé ìdí iṣẹ́ ní láti mọ ní lọ́lẹ̀. One try. One try. One by one agent gbogbo the whole wide world ni mo máa fi yọ sí. We're talking about no one but Mr. Awelewa Dotun, CEO, Port Range Properties and Investment. Thank you very much. Thank you all for having me. Ẹ ṣé bẹ́ẹ̀ ni ẹ ṣé gidi gan ni. Mo ṣe wá láìkí Dansiki yìí o. Ẹ ṣé gan ni. Àbí kí ló ń pè ní Yorùbá? Nǹkan tẹ̀ wọ̀ yìí. Dansiki náà ni. Dansiki náà ni. Bro, ó fẹ́ fojú jagbada. Ó jìnnà sí búba. Ẹ jẹ́ ká gbá ṣàwọn alárùjẹ. Ẹ ṣé gan ni atọ́kùn. Ẹ kú ẹyí thank you very much. Ẹ kú àlejò wa. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀ sórí. A dúpẹ́ pé a pè yín tọ̀wọ̀tọ̀wọ̀. Ẹ dẹ̀ fi tọ̀wọ̀tọ̀wọ̀ dáhùn. Bó tẹ̀ ṣe pé ìjòkó tó iṣẹ́ àwa náà ẹ gbapá jòkó ni. Ẹ dẹ̀ tí wọ́n fi ọ̀rẹ́ sí ilé wa yẹn. Ọ̀gá gbogbo ló gbé wá bíbá. Ó ti kó pọ̀ nílẹ̀. Ọmọ múra wa wá yìí. Ẹ ṣé gan ni mo appreciate it. So, Yes, sir. Mr. Dotun Awelewa, CEO Port Range Properties and Investments, is here today to enlighten us about properties, about what it's called to be an agent, what is to be an agent. So he's going to talk, it's going to be brought about whatever we have around being an agent or property manager. So once again, we're saying welcome, sir. Ẹ káàbọ̀. Yes, sir. Ẹ kú ètò. Yes, sir. A kí yín lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣé, sir. Ṣé dáadáa la bá lè. Adúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ṣé iná wà dáadáa? Ẹsẹ̀ wà dáadáa. Oríṣi ká béèrè. Ẹ rí ojú wọn bó ṣe ń dán ni. Well, orúkọ tèmi ni Awelewa Dotun Emmanuel. Mo jẹ́ alága àti olùdarí iléeṣẹ́ Port Range Properties Investment. Iṣẹ́ wa ni wípé we are into property management. Pé ká fi ilé rent, ká dẹ̀ ta ilẹ̀, ká ta ilé, gbogbo tó bá jọ mọ́ ọ̀rọ̀ à ń ralẹ̀, gbogbo tó bá yẹ ká mọ̀, iṣẹ́ tiwa nìyẹn.
òdùdú wa dẹ̀ rí àìsàn àmọ́ fún lóko. bẹ́ẹ̀ ni náà mo sọ wípé ìlú mọ̀ọ́ká ni. ẹ kú bẹ́ẹ̀ ṣe introduce wa so ẹ ṣé gan ni mo really appreciate. Ṣé àwọn lọ́balọ́ba ni? Lákọ̀ọ́kọ́ náà máa bẹ̀rẹ̀ láti béèrè àwọn ìbéèrè lọ́wọ́ yín, so I'll be the first to ask the question, sir. Báwo ni ẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ properties yìí àti pé number one no ṣé because mo mọ̀ pé there's a difference between being an agent and a property manager, so ṣé basically agent ni àbí méjèèjì lẹ ń ṣe papọ̀? Gẹ́gẹ́ bí ìrètí ẹ̀kọ́ pẹ̀lú pé báwo ni a ṣe bẹ̀rẹ̀ ó ti tó bí ọdún mélòó kan náà táwa náà ti wà lẹ́nu ẹ̀mí tá a bá ní káàkà náà ó ti ń lọ bí ọdún 7 sí 8 ń sìn. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọkọ ọba òṣàwà àdá ọba òṣàwà lẹ́sẹ̀. Gbogbo ohun tí ó jẹ mọ́ náà tí ó rọ̀ mọ́ náà kò ń ṣe pé tó rajajà lọ títí lórí wípé ìkíní ni wípé ká ṣòótọ́ tá a bá ti fìyẹn ṣèpinlẹ̀ gbogbo nǹkan tó kù nǹkan kéékèèké ni. Gbogbo ohun tó wà nípa pé real estate umbrella tó tóbi ni àwọn tó dẹ̀ wà lábẹ́ ẹ̀ pọ̀ ṣùgbọ́n ní agbára Ọlọ́run kò sí èyí tí ó wà lábẹ́ ẹ̀ tí àwa ò kì í mú ọwọ́ bà. Tó bá ṣe wípé ká bá yín kọ́lé láti ilẹ̀ kẹ́ fi rent as a landlord àwa níbi yẹn. Tó bá ṣe pé kẹ́ ra lẹ̀ kẹ́ fi pamọ́ kó lówó díẹ̀ lórí tá à ń pè ní land banking iṣẹ́ wa ni. Tó bá dẹ̀ ṣe pé ẹ ti already ní ká gbà yín nímọ̀ràn lórí ẹ̀ wípé nǹkan tó ń fà tó fi tà tó tún fi ń lákùdére o iṣẹ́ wa náà ni. So gbogbo ẹ̀ka tó wà lọ́ndẹ̀ ní ọwọ́ ọjà wa dí a dẹ̀ ń ṣiṣẹ́ níbẹ̀ so bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan ni o tẹ̀sẹ̀ ìgbéra àkọ́kọ́ yẹn ọdún 8 ó ṣe kékeré o. Ọmọ tí wọ́n bí ń gbà yẹn gan-an ó ti mọ̀ dáadé. Oríṣiríṣi ìrírí ló wà níbẹ̀ nínú ọdún 8 yẹn so oríṣiríṣi ìrírí ni ó wà níbẹ̀ tó dẹ̀ ti jẹ́ stepping stone fún àwa gangan. So mo tẹ̀ fẹ́ béèrè ṣé mo pé ní ọdún 7 sẹ́yìn yẹn tí wọ́n ṣe ń ṣe agency nígbà yẹn wọ́n ṣe bó ṣe ń ṣe nísìnyí like difference máa ti wà ń bẹ̀. Of course. Kí ni àwọn difference tẹ́yìn ló kún wà ń bẹ̀? ṣẹ́rí kì í ṣe pé bóyá nǹkan kan tó yàtọ̀ náà wà níbẹ̀ ṣùgbọ́n ṣe mọ̀ wípé ọ̀rọ̀ agency à ń ta ilé à ń ra ilẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé bí àwọn ènìyàn bá ṣe ń pọ̀ náà ní ìlú fẹ́jú sí so yín tá a lè sọ wípé ó yàtọ̀ ń bẹ nìyẹn but àwọn ìgbésẹ̀ tí wọ́n máa ń gbé nígbà yẹn náà ni wọ́n sì ń gbé sí nípa wípé tí o bá fẹ́ ra fàyọ́nù ká sọ pé o fẹ́ ra lẹ̀ ìgbésẹ̀ àkọ́kọ́ ni wípé o kọ́kọ́ béèrè o kọ́kọ́ wádìí ṣé ilẹ̀ yìí ṣé kò sí níbi tí ìjọba ní ilẹ̀ sí. Very important. Àwọn ìgbésẹ̀ yìí ṣe mo fẹ́ lè sọ pé gan nísìnyí gan àwọn ìgbésẹ̀ yìí gan làwọn èèyàn fi ilẹ̀ tó fi dà pé wọ́n ń ṣe àgbákò torí pé tẹ bá wò ń gbà yẹn tí àwọn èèyàn bàbá bá fẹ́ ra wọ́n á kọ́kọ́ ṣe àwọn ìwádìí tó yẹ kí wọ́n ṣe bàtà bá ṣe ni wọ́n á ṣẹ̀ṣẹ̀ wà ní pé ókè o ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí ẹ̀ bọ̀ nísìnyí kò sí ìwádìí tó tó mọ́ òun ló fà á tó ṣe jẹ́ pé ó ní àkùdé díẹ̀ so nǹkan tí mo lè sọ nìyẹn wípé láti ìgbà yẹn sísìn ìyàtọ̀ tó wà ń bẹ ni pé àwọn ènìyàn ń pọ̀ sí tẹ̀lé àwọn táwọn bá ti ń pọ̀ ìlú máa fẹ̀jú tí ìlú bá dẹ̀ ti ń fẹ̀jú dandan ni pé káwọn èèyàn pé kọ́ máa gbèrú sí ẹni tó fẹ́ ara lẹ̀ ẹni tá akọ́lé ọdún 8 tí mo ń sọ ààrẹ lómi ìtọ́ pé kò tiẹ̀ tí mọ̀ pé òun ara lẹ̀ láyé òun rárá tó ti nílé tó 3 ń sìn sọ̀rọ̀ mi yẹn so but èyí tó ń fi yàtọ̀ sí gbà yẹn díẹ̀ sísìn ni wípé àkùdé tó ń wà yẹn ni wípé ìwádìí bíi ti gbà yẹn èsì mọ́ tó bá yẹ pé ìwádìí wà pé òkè ò ká tó gbégbé sẹ́yìn o nǹkan báyìí a lè má ní. Ṣé ìwádìí yẹn ṣé wọ́n fún ẹ̀yin agent ní problem báyìí ṣé ó ní challenges ọ̀pọ̀ tẹ́ ẹ̀ face ní ẹ̀bẹ̀? kò àwọn tí ìwádìí jẹ mọ́ jù òun ni pé lórí ìwọ tó fẹ́ gbalé gan ìwádìí náà jẹ mọ́ torí pé ẹ lórí ìta gbalé tán tá ní agent kan ṣe kìnnìkan kan agent kan gbà wọn ní ṣó o mọ̀ nípa ilé gbígbà kó o tó lọ bá wọn ṣé àwọn ìwádìí tó yẹ kó o ṣe lórí ilé tó o fẹ́ gbà ṣó o ṣe. Àwọn ìwádìí bíi àwọn nǹkan báwo. Kò sí ìwádìí téèyàn ò lè ṣe tí wọ́n bá kọ́lé kalẹ̀ tó o bá fẹ́ gbà o lẹ́tọ̀ọ́ tí wọ́n bá mú ẹ débẹ̀ láti padà lọ béèrè ní àdúgbò bẹ̀ pé ẹjọ́ ilé yìí o kí ni condition yẹn o ṣé o máa ń lómi o ṣé o lẹ́tọ̀ọ́ àti ṣe yẹn
tó bá yẹ pé ilẹ̀ náà ló fẹ́ rà á máa ń pè ní background check tí ẹ bá ti fún ẹ ní torí pé ẹni tó fẹ́ talẹ̀ fún ẹ number one kì í ṣe ìjọba ti síìdì ilẹ̀ fún àwọn èèyàn ó ti wà lọ́wọ́ àwọn èèyàn ẹni tó fẹ́ talẹ̀ fún ẹ kì í ṣe ìjọba so o lẹ́tọ̀ọ́ láti ṣèwádìí ẹni tí o fẹ́ fi owó ẹ̀ rà pé òkè ilẹ̀ yìí o àpáfọ̀ tó bá ṣèwádìí yàtọ̀ sí pé o ṣèwádìí tìjọba o tún lẹ́tọ̀ọ́ àti ṣèwádìí àwọn olùbágbé bẹ́ẹ̀ ni ìní yìí o a fẹ́ dáwọ́lé o a fẹ́ ṣe báyìí ṣé ẹ ní information kankan nípa ẹ̀rí ó máa ń jẹ́ kí ó máa ń gbàyàn lọ́wọ́ alágbèédá nígbà míì. ẹ jẹ́ kí n sọ síbi tẹ̀sán ẹgbẹ́ sà ẹ mọ̀ ní àwọn ọmọ Yorùbá ń gbà mí àbí ṣé kí n sọ pé Nàìjíríà generally the way tá a ṣe máa ronú ọ̀tọ̀ọ̀tọ̀ ni nígbà tí pẹ̀lú mi bí tẹ́ sọ wípé òkè ó yẹ kó lọ ṣe personal background check ìdí tí mo fi wá bá agent ni pé mo fẹ́ kí òun ti mọ̀ jù mí lọ ẹ nífẹ̀ẹ́ òun ti mọ̀ jù mí lọ so tí mo wá tó wá lọ lẹ́yìn ẹ̀ àwọn mẹ́wàá wò wípé yá mo snitch bẹ́ẹ̀ mo ní láti fẹ́ lọ mọ̀ nǹkan tí àbí your trust agent etiquette so mo tẹ̀lé má ráyè gan tó kó mi ò ráyè òfin gbé agent náà. nísìn onílé òfin to rent fúnra rẹ̀ sí ẹ̀yin lẹ́tí ń bá ṣiṣẹ́ so mo believe gẹ́gẹ́ bí ara mi pé tí bá lọ bá agent mo ti mọ 100% ikọ̀ ibi tí mo lọ. bẹ́ẹ̀ni bó ṣe yẹ kó jẹ́ nìyẹn. àbí ṣé ẹ sọ tilẹ̀ náà. tilẹ̀ same as well tilẹ̀ náà mo dẹ̀ fẹ́ mi ṣe máa ń develop ṣé agency máa ń develop pé ọ̀tọ̀ ní developer. ẹ jẹ́ kí n mú ní kankan ìkíní ilé ìtẹ́ kọ́kọ́ sọ ẹni nípa tilé wípé background check up. ṣe rí kò sí nǹkan kò sófin tó sọ ní Nàìjíríà pé kéèyàn má ṣèwádìí nǹkan tó bá fẹ́ ṣe. fúnra ara ẹ̀. agent tí ò bá ní kọ́nu kọ́họ̀ nínú kò gbọ́dọ̀ bẹ̀rù kán ṣèwádìí òun àbọ̀rọ̀ mi ò yé yín tí ò bá ṣe pé bóyá báyìí bá wà ń bẹ̀ kó tó lè di pé èèyàn sọ pé òun ní agent ilé onílé ti fún ní power of attorney kò sí nǹkan tí ibà ṣẹlẹ̀ ń bẹ̀ á sọ fún yín pé ẹ rí ẹni báyìí ó gbọ́dọ̀ sọ sórí ọ̀rọ̀ yìí àbọ̀rọ̀ mi ò yé yín so tí kì í bá ṣe wípé bóyá ẹni tí wọ́n gbé ilé fún náà òun ti ní bákan nú kò sí tó ní kẹ́ ẹ máa ṣèwádìí ẹ̀ ìyẹn ni bó ṣe lọ ńbẹ̀ náà ló ṣe lọ lórí ọ̀rọ̀ ilẹ̀ torí wípé agbègbè tá a wà tẹ́ bá wù dáadáa jẹ́ ẹni tó yẹ kó máa ń tá a bá ti nílò nǹkan káàrí lójú ẹsẹ̀ pápá wọ́n ń pè ní Gen Z àbí kílẹ̀ ń pè ń sìn so kò sí nǹkan tí tó bá ti débi property kò sí nǹkan tí wọ́n ṣe ìwádìí ẹ̀ má jẹ́ kí agent kan tàn yín pé kò yẹ kẹ́ ẹ lọ but sir ṣé mo wí pé. ìyẹn bẹ́ẹ̀ so ẹ jẹ́ kí n parí ẹ̀sìn wọn ìyẹn bẹ́ẹ̀ mo ti dáhùn ti ìwọ̀n àtìlẹ̀ ṣe wá rí property development ẹ̀ sọ yẹn mo sọ fún yín lẹ́ẹ̀kan mo ní umbrella real estate kò sí nínú gbogbo ẹ̀ka tó dé kò sí èyí tí a kò sí níbẹ̀ tẹ́ bá ṣe wà ń bí nsìn mi ò ṣètò fún ni tí bá ṣètò fún ni màá fún yín ní àwọn ilé bíi mélòó kan tó yẹ pé a ti ṣe tààtà fáwọn èèyàn ní very solid house tá a kọ́ tó yẹ pé a kọ́ a ṣe dáadáa bó ṣe pé wà àwọn tó wá wọn láìkì ẹ̀ wọ́n rí ìfẹ́ ìmí ìwà gan tààtà gan tó yẹ pé kò pọ̀jọ́ méjì tá a fi tà nígbà tẹ́ni tó débẹ̀ tó wò pé ẹni tó rà nígbà tó débẹ̀ tó rí ó jókòó pé òun lọ́mọ ni tóun bá sanwó ó jókòó ibẹ̀ náà ló ti ń ṣe fàájì ló ṣàjókòó pé ilé iṣẹ́ torí pé ẹ mọ̀ ó bá nǹkan tó fẹ́ àbọ̀rọ̀ mi ò yẹ yín ẹ tó ra ọjọ́ tó débẹ̀ bó ṣe jókòó báyìí ló lòun lọ́mọṣẹ́ tóun bá sanwó so developer mo ní mo ṣe sọ fún mi bẹ̀rẹ̀ wípé umbrella yẹn tóbi dórí joint venture developing letting service apartment bland banking kò sí. gbogbo olówó real estate bẹ́ẹ̀ ni kò sí èyí tí níbo kó má ṣe ọmọ àmẹni tó ṣe ó tó fi ṣe agent nìyẹn. kò sí èyí tí a ti ṣe iṣẹ́ tọ̀. ok nǹkan tí mo fẹ́ bí yín lẹ́ẹ̀kan ni wípé ẹ sọ wípé anybody kan lè lọ tí wọn bá fẹ́ ra property àbí tí wọn bá fẹ́ gbalẹ̀ èèyàn lè lọ ṣe background check. ṣe àpò nǹkan tó fún yín access sílé yẹn is the title of being an agent. bẹ́ẹ̀ni. tẹ́ bá ṣe a qualified agent tẹ́ ní relationship pẹ̀lú maybe caretaker àbí landlord ilé yẹn tẹ́ bá wọlé onílé máa gbé yín
Do you understand? Àga àwọn ilé tó yẹ pé àwọn ilé tó wà ní Bódìjà àwọn ilé ìkanra tó yẹ pé o gbọ́dọ̀ west state wọn anyhow. Do you get? So ẹ expect me pé as a normal person kí wá wọlé lọ kí wọ́n ní pé ẹjọ́ ilé tẹ̀ ń gbé yìí o báwo ni báwo ẹ̀yin tomato wá báyìí as a tenant gan-an ẹ máa wò pé ṣé èpè lè fẹ́ máa fojú wálẹ̀ pé ó fẹ́ wá rob. That is dangerous on its own, and that is why we have to come through an agent. So okay. Yeah. So to just buttress his point like he said earlier, he said that is why we have an agent, right? So tó bá yẹ pé a lè lọ láti lọ ṣe any information by ourselves. That means we don't need an agent. A kò máa lọ bá caretaker ni. Bó ṣe máa ṣe láyé àtijọ́ ń gbà yẹn, máa lọ bá caretaker, ó dẹ̀ máa sanwó fún wọn. Do you understand? So ọ̀rọ̀ yín yé mi. Ẹ jẹ́ kí n tún láàyè yín dáadáa. Yes sir. Mo sọ lẹ́ẹ̀kan, màá dẹ̀ tuntun sọ. Okay. Ní ibi tá a wà yìí, kò sí òfin sẹ́ẹ̀. Àfi tó bá yẹ pé òfin kan wà tó wà ní òfin àti tó sọ wípé tó bá fẹ́ ṣe nǹkan o lẹ́tọ̀ọ́ àti ṣèwádìí. Àìdẹ̀ kì í ṣèwádìí yẹn tí àdẹ̀ kó mọ́ wa lára tí àdẹ̀ mọ́ as ìwé yẹn ó wà lára the little problem tá ti ẹ̀ káńtà lẹ́rìí kìíní yẹn ó wà lára nǹkan tó fà. Now ẹ máa gbọ́ ẹni sùn. Kẹ́tọ́ go for that. Mi sọ wípé kò sófin. Àyè nǹkan. Èmi kàn sọ wípé normal human relation. Òun náà ẹ máa gbọ́. Òun náà ni mò ń sọ fún yín wípé oríṣiríṣi ìwádìí ló wà. Tó bá jẹ́ pé bí ilẹ̀ lẹ fẹ́ rà ń sìn ìwádìí méjì ẹ máa gbọ́. Now tó bá jẹ́ pé ilé lẹ fẹ́ gbà ń sìn yìí so far tó jẹ́ pé ẹ̀tọ́ yín ṣèwádìí ọ̀nà wà tí ẹ fi lè wádìí lẹ̀ even gan tí ẹ bá bá àwọn tó ní ilé yẹn gangan sọ ọ bóyá tí ẹ bá bá àwọn tí ó ń gbé inú ilé yẹn gangan sọ̀rọ̀ tí ẹ bá lọ sí agbègbè yẹn bó ti wù kó mọ́ ẹ máa ní the little information tẹ ẹ bá fẹ́ ní tó dẹ̀ ní dájú ẹni sùúrù kò sí járe tí ò séèyàn bẹ́ẹ̀ kò sí járe ẹni sùúrù ẹ máa àwọn àdúgbò kan wáyé pé you can't just walk torí wípé àìnígbàgbọ́ wípé ẹ lè rí ìwádìí yẹn ṣe. kò ń ṣègbàgbọ́ sá èmi bí as a okay ma ti yín báyìí for example mo fẹ́ gbalé nínú compound yín mo wá wọnú ilé yín mo wá sí apartment yín mo compound mo wá sí apartment mo wá kanlẹ̀kùn ẹ wá jáde mo wá bẹ̀rẹ̀ sí pé lọ́wọ́ yín pé yes sir mo fẹ́ mọ palẹ̀ báwo lè ṣe máa feel as a normal human being. information tẹ need gan lè má sí lọ́wọ́ tẹ náà tó lè jẹ́ security tó wà lẹ́nu ọ̀nà gate yẹn. ok ní security sàlẹ̀ ẹ̀yin mo wá bá nulẹ̀ mo wá kanlẹ̀kùn. ní kí ṣe gate yín o estate yẹn ó lè jẹ́ tó ń ta nǹkan lẹ́nu ọ̀nà estate yẹn lẹ́kọ̀ọ́ máa sọ pé ẹjọ́ ẹni sùúrù ó lè máa sọ sí nǹkan fún yín kò nídìí kó rìn gbèrègbèrè débẹ̀ ẹni sùúrù máa ṣe example kan fún yín but information téèyàn need nígbà míì kì í ṣe information pé ok ẹni tó wà nínú ilé yẹn gangan ó lè jẹ́ information tó kàn ní pé ṣé ẹni yìí ló wà in charge ilé lóòótọ́ ẹ ti understand ìyẹn gangan ló wà vital any other thing téèyàn bá fẹ́ mọ̀ ó lè mọ̀ pé ó jẹ́ gent yẹn kò máa sọ fún un but ṣé ẹni yìí gangan ni tó dẹ̀ ti kó bá ọ̀pọ̀lọpọ̀ ok for example nsìn mo ní property kan nínú aerodrome the rent is 3.5 million. Ìgbà tẹ́ni tó fẹ́ gbà last ìgbà tá a mú lọ síbi ilé ọ̀tọ̀ làwọn tó mú lọ. When he wanted to pay you know what he did he went to the security at the gate and they saw him when he was going wọ́n kọrúkọ lẹ̀ ó dẹ̀ lọ síbẹ̀ ó dẹ̀ sọ fún wọn pé àwọn kọrúkọ báwọn àtàwọn báwọn wọlé pé kọ́ńjọ tó pé òun fẹ́ gba lẹ́nu nígbà ni pé kí ni procedures wọ́n ní kò sí bọ́ọ̀lù pé tó bá ti yé agent ó wá ní ṣé àwọn yẹn they told him there that àwọn tó mú wáyà gangan kọ́ ni agent kó careful láti pay. You understand information tó o bá fẹ́ ní ẹ̀yin náà mọ̀ wá ní tó o bá bí àwọn tó ń gbé bẹ̀ gangan our society is a society that is not devoid of information we have our ways òun la ṣe máa ń sọ pé tọ́lọ́pàá bá fẹ́ ṣiṣẹ́ ọlọ́pàá ṣiṣẹ́ tọ́lọ́pàá tí wọ́n náà bá fẹ́ ṣiṣẹ́ wà á ṣiṣẹ́ ìjọba rẹ̀ mọ̀ wá gbá ẹgbẹ́ yá láti wá risk owó ẹ̀ láì má ṣe nǹkan tí èṣù tó yẹ mọ̀ pé at least ó ṣeé ṣe kò ní mọ̀ a mọ̀ pé ìlú wa yìí we are not divided ẹnì kan lè máa kọjá aládùúgbò yẹn sọ kó o pé kó download gbogbo story lẹ́yìn fún. kó lè wọ pé o ní right person. so ìwádìí yẹn náà ó ṣe kókó torí pé a kì í ṣe agbègbè tó máa ń go through process yẹn olóṣèlú pé báyà kò mọ̀ ọ́ lára kò sí nǹkan téèyàn bá fẹ́ mọ̀ tí ò ní mọ̀. ok so ẹ jẹ́ kí n sọ lórí ilẹ̀ ń sìn ẹ jẹ́ kí n béèrè question lórí ilẹ̀ ń sìn so tẹ bá fẹ́ market àwọn land properties yìí báwo lẹ ṣe máa market ẹ.
well nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣàwọn pé gẹ́gẹ́ mo sọ fún yín àti bẹ̀rẹ̀ ń sìn ó ti lé bí abẹ́ ọdún méjì sí mẹ́jọ and mo dẹ̀ sọ̀rọ̀ kan fún yín pé èyí tó kọ́kọ́ ṣe kúkú ó ní pé fòótọ́ ṣe. bẹ́ẹ̀ni òótọ́ ni. Very important. If customers are convenient with you why do they need to be expensive? gẹ́gẹ́ tẹ́ ń sọ pé báwo la ṣe ní customer. no mo ní ọ̀rẹ́ ṣe máa market. bá a ṣe market network la kàn ń ṣe networking majorly network in the sense that your present customers what you serve them which is okay for them they are the one to refer you to another customer. we work about real estate person tó bá ṣe referral. ó jẹ jù. ẹ kọ́kọ́ mọ̀ yẹn lóòótọ́ àwọn aspect mi wà and post online and polówó ní orí Instagram and polówó ní social media òun náà mú customer wa ṣùgbọ́n for any real estate person kọ́kọ́ fìyẹn ṣe àkọ́kọ́ ìyẹn gángan ẹ jẹ́ kí n ṣàlàyé ọ̀rọ̀ kan fún yín tí mo fi sọ bẹ́ẹ̀ pẹ̀lú ìrírí tèmi o mo ti fún yàn nílé rí just a room tó ra lẹ̀ 30 million lọ́wọ́ mi ó lọ mọ ẹni tó ra lẹ̀ 30 million wa àìmọye customer ni mo ti fún nílé ẹ jọ̀wọ́ tó bá pípa tó fẹ́ gbélé jọra lé mo dà á àbí mo yí àbúrò ṣe àbúrò so number 1 àkọ́kọ́ nìyẹn lẹ́yìn yẹn ló wá kan àwọn platform 13 post tó yẹ pé other colleagues they will repost they will work with their own clients tí àwọn náà mú clients wa so many online platforms náà dẹ́wà tẹ́yàn ti rí. more like a conjunction. Yes, but bedrock Trust. of any real estate company is for you to let your clients network. Kí ni client dẹ̀ fi máa network ní pé nígbà tó bá fún wọn ní service tó dáa. ṣé lóòótọ́ lẹ́ni group chat. àwọn ni. Group chat. Mo ṣe wà group chat tí mo wà á máa tó 120. àwọn àǹfààní yẹn 120. kí ló dé all over the world ni. No, the reason is this. Ẹ mọ̀ pé àwa mo sọ fún yín òdùnnú wa àìsàn àmọ̀fọ́lọ́kù. Bẹ́ẹ̀ni. Tó bá ṣí group kan bá dàn lẹ́sìn torí properties táwọn máa ń post. They know that the source is confirmed and no kò sálágbìdá. No, Tony, if you are paying to Portrange Properties, if you are paying directly there, all your transaction is secured. Like I always tell you, pé òyìn gangan ni kókó lẹ́yìn yẹn ló wá kan àwọn platform gangan. Mo sọ fún yín, mo ní presently if I check my phone, not less than 120. Wow. Tí mo lè post sí. ẹ jẹ́ kí n gbé yín dé. Nǹkan ṣẹlẹ̀ in social media of recent. There was one guy to criticize our Scott. And the guy was coming out with a lot of talk. Scott. Fuck. It's like Scott. No. No. The reason why I know him is because it's a movement. Yes. He said it. He said it. It's a movement. And it's already a movement because it's moving. Yes. It's a movement. Now, that's why I'm actually bringing it up. But he guy and Coco come up with all these overpricing. He came with overpricing everything. As I see his activities every day. It's a movement. As an agent, a certified one. Yes. What do you see about it? And you over jẹ gbi òkè ń kú gbi. ẹ jókòó ẹ jókòó ẹ wọ́n tún ti jẹ́ ẹjọ́ pé èmi. no let him answer. Scott is doing a good job. Okay. And I support him. Oh, I'm glad to hear that. Ẹni tí ò bá jẹ gbi kò lè kú gbi. Ẹ ti understand? Nǹkan tó ń sọ. ẹ wo irú tẹ kọ́kọ́ dùn fún kọtẹ kọ́kọ́ sọ. account user account user kọ́kọ́ dùn náà. lórí bó ṣe ẹ tí ò bá ṣe ní 120 group. tẹ bá wò ìgbà tó ti tẹ bá ẹni sùúrù. sílẹ̀ fún máa ń wọ́n nìyẹn. tẹ no àwọn onídìí yẹn kọ́. tẹ bá wò dáadáa ẹ rí i pé tí mo yẹ support ẹ ni pé nǹkan tó ń ṣe ó move tẹ bá wò dáadáa ó wá lì kẹ́ tó lè rí real estate person tó máa polówó ní dọ́là. Online. EFCC ti follow everybody. Kò bá ti polówó ẹ̀ online. Wọ́n á bọ́ndù ẹ̀. Which is true. Ṣé dollar economy la wà? Sí dollar economy ló kọ ẹ̀. Èkejì tó tún sọ ní pé ó ta kíní fún mi ó ta kíní fún mi. Kíní jẹ́ kó owó gidi ló fẹ́ gbàjọ́ lálàáfíà. Àbí o. Tó dẹ̀ ń fi àwọn ẹ̀rí ẹ̀ hàn pé lóòótọ́ ni torí pé àwọn èèyàn wá láṣejù. Lóòótọ́. So èmi ò ní tó ń ṣe ní ti tèmi o èmi fọwọ́ sí torí pé mi ò jẹ́ iṣẹ́ tèmi náà ń ṣe ni èmi náà ti ṣe mi kàn lè fún yín ní numbers. tí pé for confirmation. but nǹkan tèmi náà ti ṣe ni mo dẹ̀ rí pé kíní yìí
lóòótọ́ ó wà profitable ṣùgbọ́n kì í ṣe nǹkan tó wá yẹ kí a máa dọ́gbọ́n sásá bí àwọn nǹkan ká máa fi yan àwọn èèyàn jẹ. kò ń ṣe ìwà tó yẹ ká máa bá lọ́wọ́ ọmọlúwàbí. nǹkan tó yẹ ká ṣe láti ran ènìyàn lọ́wọ́ ni àbúrò mi yìí ó ti wá ń di pé nǹkan èèyàn jẹ ó yàn mí jẹ ó ti wá ń di ọlọ́run dá ọlọ́run mu nígbà bá kó débẹ̀ ni ó di ṣé tó sọ yìí ọlọ́run dá ọlọ́run mu ṣe àmọ́ pé kò yẹ kó rí bẹ́ẹ̀ kò ní jẹ́ kí iṣẹ́ yẹn gbèrú so nǹkan tó dáa ló ń ṣe fún iṣẹ́ yẹn. That's good. So can you your question? So nǹkan tí mo fẹ́ béèrè náà ni ṣé mo pé asọ́lẹ̀kan yẹn pé bí ọ̀rọ̀ tí Scott sọ pé àwọn agency ni tí wọ́n bá ti mú yàn lọ sílé ọ̀tọ̀ nílé tó máa pọ̀ sí o pé ilé yìí báyìí ni ilé kan kìnìún pẹ̀lú mi lè rò pé agency ni ṣé bí kàtà asọ́lẹ̀kan yẹn pé sometimes reasons mo fi gba agency kan ni pé mi ò ní time àti ló máa ṣe question fún mi ló máa ask questions nínú nǹkan ẹni kó lè sọ fún mi pé this agent o certified agent ni mo ti trust ẹ bẹ́ẹ̀ ó ti fi dé hàn mí mo ti láìpẹ́ mo wá sọ mọ́tò mo wá dé bẹ́ẹ̀ what you ordered what I ordered for the person what I got ẹ mọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn ètò ìṣẹ̀lẹ̀ ni pé ení ẹ máa gbọ́ ení ẹ̀tọ́ yín gbowó yín padà ẹ kọ́kọ́ mọ̀ yẹn ẹ̀tọ́ yín ni o mi ní ká gbowó yín lójú ẹsẹ̀ bẹ́ẹ̀ ṣùgbọ́n ẹ̀tọ́ yín gbowó yín láì tí kò wọ bẹ́ẹ̀ ẹ̀tọ́ yín sọ pé n tẹ́ fi hàn mí kọ́ mo bá o yàtọ̀ sí ẹni tí mo bá o ẹ̀tọ́ yín gbowó kò bẹ́ẹ̀ torí pé àwọn náà ti nílò incident yẹn rí there was a time tí mo ta lẹ́kọ̀ọ́ fẹ́ nìkan ìgbà tá a jọ ń sọ̀rọ̀ 4 toilets ni mo sọ fún òun ní 5 toilets after the payment a lọ wo conversation mo rí pé yes I said 4 toilets tó yà kí bóyá 5 toilets tí mo pè tí mo wá yí sí 4 lálẹ́ máa ní issue information tí wọ́n fún yín ó ti yàtọ̀ sí nǹkan tó ní so number 1 ẹ̀tọ́ yín gbowó yín padà ẹ ti understand so ìyẹn kò yẹ kí ìyẹn jẹ́. bọ́ọ̀ máa ń fọ́ ni o àti gbọ́ pé ó sanwó tán láńlọ́ọ̀dù ẹ̀ ìgbà tó bá rí ilé tí ẹlòmíì bá wá bẹ́ẹ̀ owó ẹ̀ náà ṣe máa fún ẹ padà. ẹ jẹ́ kí wọ́n ṣàlàyé ẹ̀ fún yín. ẹ má ṣe bẹ́ẹ̀. bẹ́ẹ̀ ni èmi náà ṣerú ẹ̀ rìsẹ́ èmi náà sì ṣerú kan báyìí tó jọ mọ́ báyìí ẹnu jọ mẹ́ta ìdílé lè kì í ṣe gbogbo case ló máa ń rí bẹ́ẹ̀ òun ló ṣe jẹ́ kí client náà gbọ́dọ̀ mẹ̀tọ́ ẹ̀ bí láńlọ́ọ̀ ṣe lẹ́tọ̀ọ́ náà lẹ́ni tó ń gbélé lẹ́tọ̀ọ́ ẹ ti understand ṣùgbọ́n nílùú a kì í lu ẹ̀tọ́ kò sẹ́ni tó ń kàwé òfin. bọ́sà èyí tó ṣẹlẹ̀ lélẹ̀ tó bá jẹ́ wípé irú nǹkan táwọn sọ yìí ni gbogbo owó gbọ́dọ̀ pè láìpẹ́ ẹ̀yọ kan kódà tó bá tún bá wọn fà gan ó ní damages ìlú torí wọ́n waste time ẹ̀ wọ́n fi nǹkan tó wọ́n fi hàn bẹ́ẹ̀ ni ṣùgbọ́n o ti gba ilé o ti ṣe gbogbo ìgbésẹ̀ tó yẹ kó o gbé o ti tọwọ́ bọ̀wé wọ́n ti gbé kọ́kọ́rọ́ lé ẹ lọ́wọ́ o ò ṣe physical inspection o wá lọ síbẹ̀ o ti gba kọ́kọ́rọ́ kó tiẹ̀ kó àti èkó wọlé gan o ò sọ nǹkan kan o lọ o ti sign ẹ̀tọ́ agent ni wípé agency ti tiẹ̀ kò yẹ kó dàbàdà fún ẹ torí pé wọ́n ló débẹ̀ ló lóun fẹ́ mọ́. ok mo ní case kan recently ẹni yẹn room self contained gba the room was a bit small ó kéré but ẹni tó wá bá gba ọ̀rẹ́ ẹ̀ ni doctor lòun ó fẹ́ máa treat àwọn èèyàn bàdàn so ọ̀rẹ́ ẹ̀ ló wá bá gbà nígbà tó rẹ̀ ẹ̀ dẹ̀wà ó meet mandate mo mú lọ sí ọ́fíìsì mi mo fún receipt mo ṣe everything ó ti rí ilé ọ̀rẹ́ ẹ̀ rí ilé wọ́n jọ communicate ó ní kó sanwó wọn gbà kí after 2 weeks mi ìgbà wọn kan mi rí wọn ó dé after 2 weeks náà pé n pé ibi ilé yẹn làwọn wà báyìí àwọn kó kinní kan wọlé kò wọlé ṣé kò yẹ kán ti mọ pé kinní kan ò ní wọlé tẹ́lẹ̀ ń gbà wọn nílé so kí n tún wá dáwọ́ padà ṣe àmọ́ pé irú yẹn ó yàtọ̀ ìdí mo dẹ̀ ṣe fún wọn ní pé kò nígbà tó yẹ pé kò tí ì ju ọ̀sẹ̀ méjì lọ a fún yín ní rẹ́ǹtì agreement yín lọ́ọ̀yà ò tí prepare tán thank God màá fún yín níyẹn padà caution deposit màá fún yín bọ̀ ṣẹ́rí agency iṣẹ́ táwa ṣe yẹn àwa ló ti ṣiṣẹ́ tiwa tó wáyé kí bẹ́ẹ̀ ni gbogbo yẹn ṣe ń dájà padà ní ìhun rajà foodco yóò gbé lọ lé yóò lọ́dà padà wáyé tí foodco ṣe gbà ṣe bó ṣì tuntun ó ṣáà já wáyé táwọn ṣe gbà so bó ṣe bí yẹn ṣe rí nìyẹn ẹ bá yẹ ká fi sentiment sí pé tọ́ bá rajà lórí tiẹ̀ náà tán ti mú lọlé tọ́ bá mú wá ṣe àwọn míì dídì máa ń kọ́ sí ìdí tí wọ́n pé non refundable yes so ẹ má jẹ́ ká ó wá yàtọ̀ sí pé bóyá mo rí nǹkan tí mi fẹ́ ọwọ́ mi tí wọ́n kàn gbowó wọn so èèyàn gbọ́dọ̀ máa là dáadáa ká má fi máa sọ àwọn agent lórúkọ. àì ti gbowó kọ lẹ́yìn NEPA. but lórí ilẹ̀ ṣé commission yín wà negotiable. kò sí commission tí ò wà negotiable. No, there's some strict agent man but I'm collecting this amount and that is it. I'm selling to you this amount and that is it. kò sí commission tí kò wà negotiable. Okay. ìdí tí mo dẹ̀ yẹ sọ bẹ́ẹ̀ ni wípé kálukú ló ní policies tiẹ̀. nǹkan tí mo fi béèrè ni ẹ o.
kálukú ló ní policies tiẹ̀ but kò sí commission tí ó wà negotiable tí company bá lóun negotiate good we have done so many transactions that due to the module of sales we have to work on commission come to an agreement as far back as all team sit down because bí wọ́n ṣe ní ṣe meeting bí wọ́n ṣe ra ẹ̀ náà máa ń ṣe meeting commission lọ́tọ̀ òun lẹ́ẹ̀ fi ní ìjà lẹ́ẹ̀ fi ní yanra yín jẹ kò sí commission tí wọ́n fi negotiate so far tó jẹ́ pé all parties involved have a seat and agree on one thing wọn ní sọ fún yín pé ó ti wà negotiable o wọ́n ṣáà ti gbowó. so báwo lẹ ṣe máa ń kó pẹ̀lú àwọn ọgbà clients àwọn tó ní touch jábọ́ lórí ọ̀kadà. ṣẹ́rí ẹ̀jẹ̀ ìsàn kan ṣẹ́rí particularly house management normally ẹ̀ma yẹn ká sọ pé house management human management iṣẹ́ tó le jù láyé o fẹ́ manage èèyàn ó burú ju kéèyàn dá màlúù ẹ má bínú ẹ má bínú because èèyàn particularly when it comes to house management number one thing téèyàn kọ́kọ́ gbọ́dọ̀ ní pé sùúrù ẹ gbọ́dọ̀ standard. Yes sir àwọn agent ò ní sùúrù sir. Tyrant ni ọ̀pọ̀lọpọ̀ àwọn agent. kò kí end well náà kò kí end well ẹ ti understand because kò ní padà pé agent kò ní padà pé tenant. You in all conditions you must always come to a compromise or else it's not even good for your business. Somebody will be you be losing tenant will be losing. So ìṣòro tí mo wá sọ ni wípé tọ̀ bí wọ́n ṣe ń tọ̀ bọ́n ṣe ní kẹ́ ẹ ṣe because bí tenant ó ṣe ní agbára tiẹ̀ landlord náà lágbára tiẹ̀ so far tẹ́bá ti yọ agreement pẹ̀ fúnra yín lé òun náà lágbára tiẹ̀ bí tenant ṣe lágbára náà landlord lágbára bẹ́ẹ̀ ń talẹ̀ náà ẹni tó tà bó ṣe lágbára ẹni tó rà náà lágbára. bọ̀ lórí yẹn sà ṣé any association kan or forum kan tó bind every as long as you are an agent you are. No, the group we have to see. The group is different. Association. Let me just tell you, is a government regulated sector in the sense that there is no standard group for it or not a joint group. Though some people have it, but it's within them and within their facility because it's a very broad system. So far, you are registered under government. That is the association that's the business. Yes, that is for at least definitely you'll be registered as an property manager, as investor under property. That is the major of registration. There are other associations which they deem fit, but it is not a compulsory thing for you to. Okay. You understand? Since you are registered under government, that government one is the most. So my rights. For instance, now we have the ESVs. That's the estates of yours. They call them ESV. Okay. Those ones now, it's not that they have any association. They have the association, but it's under government. So, basically. Because now, if you look at it very well, if you want to say agent, to me, if you want to say agent, association, what agents are doing is what government cannot do. Normally in same places, it is government that will build house and they will let it. But here around, government doesn't have the power to start building house for people to live. So it's people that are using their personal funds to do that. So how do you associate that one? But ó yẹ kí agency bí ẹbí agency kan àbí agency kan wà tó máa regulate tí kò ní jẹ́ pé there are regulations. Okay. I still insist that if you need the service of an agent, for you not to avoid the stories that are taught and other stories that people have told before, then you have to go through some process which is different from the ones they go through. Like, okay, you need house now, somebody gave you a number and you start chatting the agent, you don't even know whether it's an agent or an agent. You start chatting, you don't see you go and meet him, you understand all those things, which is common to this environment. Okay, you even want to pay. The agent took you to Egbe fence, start writing a seat for you there, start cutting. No, people do it. People do it. Go to Akwete. Yes, people do it. You understand? So, but what is my right to ask an agent? Okay, agent in here. First thing you need to ask anybody. ID card or something. No, this is it. First thing you need to ask. That's why I said your findings.
first thing you need to ask anybody who's taking you to excuse me, sir, are you the one in charge of this property? But you can lie that. That is why I now said that yes, I will paro. You know, she particular senika. Everybody do niro. Everybody do niro. But mo wá sọ wípé ibẹ̀ ni iṣẹ́ ìwádìí ti wá bẹ̀rẹ̀, no matter the level of the house. Ó lẹ́tọ̀ọ́ àti béèrè owó ẹ̀ ló fẹ́ kó sí. Ìbéèrè àwọn nǹkan kan tó jẹ́ kó wúlò fún wa. Ó lẹ́tọ̀ọ́ àti béèrè. Bá tó ṣìnà ńkọ́? Ẹ tó bá wádìí ò kì í ṣìnà. Ó ṣe nígbà ó lè wádìí kó tó ṣìnà náà. Ó lè kò sí bọ́ kábíyè wọ́n bọ́ tó Yorùbá náà wá sọ pé abéèrè ìṣìnà. Lábẹ́rẹ́ yàrá ṣìnà yóò ṣe èmi ò gbàgbọ́ bẹ́ẹ̀. Ìgbàgbọ́ mi ni wípé tó bá ṣe ìwádìí ẹ̀ bó ṣe yẹ kó o ṣe wàá rí bó ṣe ẹyọ kan ó lè má rí gbogbo ohun tó fẹ́ ṣùgbọ́n wàá rí nǹkan kan tá a tọ́ ẹ sọ́nà wípé ọ̀rẹ́ yìí tí ò dẹ̀ pọ̀ mọ́ mi báyìí. Nísìnyí ẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn pé ẹni tó gbalé ẹ fẹ́ dáwó padà fún ẹ dá basic rent padà fún ẹ dá caution padà fún báwo ni àwọn owó yẹn ṣe pile up kan tó fi jọ jẹ́ nǹkan tó ṣẹlẹ̀ lẹ́lẹ̀ tó dẹ̀ máa gbọ́ basic rent 500k total package 1.5 kí ni owó yòókù 700 kí ni total package 1.5 million báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀ ẹ bá wa pín in tó bá yìí. ó dà pé ọ̀gá wa yìí wọ́n mọ̀ díẹ̀ ẹ rí i pé bẹ́ẹ̀ ṣe sọ pé 500 ọ̀gá wo sà. OG entertainment okay. ẹ rí i pé bẹ́ẹ̀ ṣe sọ wípé 500 àwọn dárúkọ 700 ó ní mo ṣe sọ fún yín lẹ́ẹ̀kan pé association yẹn ò release ó ní òfin tí ìjọba ti làálẹ̀ lọ́ndà ìjọba ló ti wá ẹ ti ọ̀sán kì í ṣe tó bá yẹ pé association wà ní ẹ ti understand irú owó yẹn gan association lè ṣe meeting kan gbé lókè pé ó yá àwọn tí ẹ gba 10% nìkan but regulated under the government that's why you should not take more than that 10%. n tó lẹ́tọ̀ọ́ níbi ilé níbi transaction téèyàn á ṣe under agency even tẹ́ bá lọ wo most of àwọn corporate worlds no tán bá ti ń sọ̀rọ̀ commission apart from pé wọ́n agree lómi commission is always that 5 or 10 ọlọ́run gan kí ló ń gbà ibi 10% ní kíbo lè yan fọ́nrẹ́ ẹjọ́ ọlọ́run tó ń gba 20. ẹ ṣe àbáwá kọ́kọ́ pinnu báwo so ṣe jẹ́. in tó ṣẹlẹ̀ ní pé ṣẹ́rí tí ilé bá ti wà tí rent ẹ̀ tó bá jẹ́ òye kan 10% ọ̀nà mẹ́rin lè máa ṣí ọ̀nà mẹ́ta nígbà míì ọ̀nà mẹ́rin nígbà míì ìdí tó dẹ̀ ṣe rí bẹ́ẹ̀ ni pé ṣẹ́rí ẹni tó gbélé fún yín ó lẹ́tọ̀ọ́ àti gbà pé torí kò sí béèyàn ṣe lo nǹkan tí èèbà jẹ́ tí wọ́n bá wá gba dáméjì sílẹ̀ wípé bóyá tẹ́ ẹ bá ba nǹkan jẹ́ o ẹ rí gbogbo àwọn tó bá ń kó délé yẹn owó tí wọ́n bá ń gbà nínú ilé yẹn náà máa fi tú ilé yẹn ṣe fẹ́ lóbi tó bá fẹ́ gbé bẹ́ẹ̀ torí ẹni tó bá fẹ́ gbé bẹ́ẹ̀ kò ní wo nǹkan tó ti ṣe síbẹ̀ kó bàjẹ́ kó máa lò bẹ́ẹ̀ so ìyẹn wà tó jẹ́ 10% ti rẹ́ǹtì ìbàjẹ́ èèyàn ẹlẹ́ran ara lẹ̀ ń bá dì lè fẹ́ nu báyìí ṣàdéhùn fúnra rẹ̀ àkọọ́lẹ̀ gbọ́dọ̀ wà gẹ́gẹ́ bí nǹkan tí ìjọba sọ. Exactly. mo lè sọ pé a máa tọ̀ sí bí o kí n tọ̀ sí bẹ́ẹ̀ lọ́la kí ni ṣé o sọ fún mi ni nǹkan kan ni màá sọ pé ṣé o rántí pé mo sọ fún ẹ ní lọ wo bí bábà mo sọ fún ẹ ìyẹn ló kan àwọn lọ́ọ̀yà òun náà ń pè ní legal àwọn tí ó dẹ̀ ṣiṣẹ́ yẹn tí ó dúró nígbà wàhálà yẹn bá dé wípé ọ̀rọ̀ yín ti jọ yẹ o àwọn kan ló máa wá lásọ pé ìwọ kọ́ ni wàá lọ bá pé ọ̀rọ̀ wa ti yẹ àwọn ni wọ́n á lọ bá pé ọ̀rọ̀ àdéhùn tó bọ́kùnrin ṣe ọ̀rẹ́ sí yẹ wọ́n á gba owó tiwọn. 10%. bẹ́ẹ̀ ni ó jẹ́ 20% ló wá kan agency ṣe rí agency yẹn ó wá jẹ́ 20% ṣe wá rí 20% yẹn ìdí tó ṣe jẹ́ bẹ́ẹ̀ tí kì í dẹ̀ sábà jẹ́ bẹ́ẹ̀ ni gbogbo àwọn ní pé ẹ̀yin náà ti ń sọ ọ́n sẹ́ńtì sọ látọ̀ gbogbo tẹ́ ti ń sọ látọ̀ kò tí ì sẹ́ni tó lọ bá agent kan tó mọlé directly ní gbogbo tẹ́ ń sọ ẹ̀ sọ pé ló ń bá wọn kan ẹnìkan ló ń bẹ́ nìkan nǹkan tó máa ń fà tó fi máa ń pé 20 ni tó bá jẹ́ wípé ẹ mọ ẹni tó wà in charge ilé yẹn directly ẹ̀tọ́ yóò sàn ju 10 lọ. bọ́ọ̀lù ṣé òun ló wà in charge rẹ. òun nínú ìwádìí tẹ́ ẹ bá ṣe yẹn náà ni àìsíwádìí náà ni ò jẹ́ kẹ́ ẹ mọ̀ ẹ máa save ara yín ní so many things but people don't go through that process that is why they have to okay tẹ́ bá tiẹ̀ tún mọ̀ náà gan tó bá jẹ́ pé èèyàn ló mú yín wá bá ẹ̀tọ́ yín ni pé kẹ́ ẹ san 20 ṣé wàá rí èèyàn tó mú yín wá bá yẹn wọ́n bá pè 55 kí ilé yẹn kó jẹ́ 10,000 naira ní rẹ́ǹtẹ̀ kó yẹ pé 1,000 naira ní nítorí ẹ kó kàn wọ́n 1,000 naira ni wọ́n lẹ́tọ̀ọ́ sí. ó jẹ́ mélòó. okay mo jẹ́ 40%. lórí 500,000 ó yẹ ṣí. no wọn ti parí iṣẹ́ tuntun okay mẹ́rin no mo sì láfikún tẹ́ bá ṣí lórí 500,000 ó jẹ́ 7,000 àfikún tí mo ní ni wípé ṣe rí torí pé a jẹ́ ìlú tó jẹ́ wípé ìlú wa a mọ bí wọ́n ṣe ń ràn taxes
àti pé àmọ́ bọ́ ṣe ń ràn bíìlì ara wa kò sí ilé téèyàn ń gbé tí ò ní bí o ẹlòmíì ò wá kí n fẹ́ fi bíìlì ẹ̀ dá tenant ó dájọ́ ìṣèlú àbùkàn fún yín kí n gbélé fún yín sìn kí n wá bẹ́ẹ̀ ṣe gbálẹ̀ náà kí n wá ní ọjọ́ Thursday lẹ́mọ̀ gbálẹ̀ o ẹ̀yin tẹ́ ń lọ bí iṣẹ́ làárọ̀ ó mì pé tí n tàbà gba ilẹ̀ yẹn ó mì pé kò sẹ́ńtà máa gbà gbogbo kìíní yẹn ni ẹni tó bá fẹ́ kí ilé ẹ̀ òun ló ní ilé ẹ̀ tó bá fẹ́ kí ilé ẹ̀ kó máa bá bó ṣe rí gbogbo ètò yẹn ló gbọ́dọ̀ ṣe òun lọ ṣe wípé tẹ́ ẹ bá wò dáadáa tó bá sọ pé ilé 500 ilé mi wà tó yẹ pé service charge ẹ̀ half rent ni tẹ́ bá dẹ̀ lówó service charge ẹ̀ tó bá lójú ìjọsìn àwọn tó wà nínú ilé ló lò tẹ́ bá wò recently nísìnyí lẹ́kọ̀ọ́ wọ́n ní issues pẹ̀lú àwọn agent lórí service charge there was one estate recently tí mo rí tó yẹ pé wọ́n protest torí pé kí ni ó nídìí pé kí àwọn onílé náà àti agent kó ṣòótọ́ lórí service charge because ẹ má jẹ́ kí n tọ̀yìn service charge jẹ́ wọn lè yọ because tí wọ́n bá yọ ilé abàjẹ́ ẹ̀yin gan onílé gbangba mi tẹ́ bá padà wá so nígbà míì tó bá ti wá kó gbogbo àwọn kinní yẹn jọ òun ló máa ń jẹ́ kí owó rí báyẹn but ẹ̀tọ́ ẹni tó fẹ́ gbalé wá ni wípé ẹ ṣe àlàyé fún mi báwo ni kinní ìṣèrí báyìí owó kí ni mo fẹ́ san yìí owó kí ni mo fẹ́ san yìí okay service charge yìí kí ló gbé iná mi níra ná omi kò sí nǹkan tó kàn mí kó mi ṣàmọ wọlé ni ilẹ̀ gbígbá ó gbọ́dọ̀ máa mọ́ gbogbo gbà á wà nínú gbogbo agreement tẹ́jọ fẹ́ ṣe owó tẹ́ fẹ́ san fún lọ́ọ̀yà wípé but torí pé ẹ̀mọ́ pé ìlú ta wà á ti láìkí ká mọ gbẹ̀yìn wọlé. nǹkan tí mò ń sọ lẹ́ẹ̀kan yẹn ó máa ṣe kọ́rọ́kọ́rọ́ ẹlòmíràn sọ fún mi pé àmàwọ̀rí màá gba láàárọ̀ kí n tó lọ ó ní dé bẹ́ẹ̀. Okay, sir. Ẹ ṣé. Nítorí àkókò wa, sir. So I'll just ask this last question so that Adama kẹsẹ̀ ńlẹ̀. Okay. So kí lẹ lè sọ nípa bí government ṣe regulate house rent? What can you say about that? Ṣé ká má máa múlù màlá fúnra wa? Olóòótọ́ ni yín náà. Tó bá jẹ́ kó ṣeé ṣe fún ìjọba ni a ti ṣe kò ṣeé ṣe fún. Kí lẹ rí? Ṣé rí tó kàn dùn mí jù bẹ́ẹ̀ ni pé nílùú tá a wà yìí àìfòótọ́ bára wa lò lọ títí ojú la máa ń lò ètò yẹ pé a fi bára wa lò àfi bára wa lò lẹ́nu ọjọ́ mẹ́ta wọ́n ń pariwo pé ilé wọn àwọn agent ni ìgbà tó yá wọ́n yí kúrò lórí agent wọ́n ní àwọn landlord ni wọ́n yí sí landlord torí mi máa ń sọ fún wọn wípé ṣé landlord ò mọyì owó ni ṣé agent ló mọ owó landlord ò mọ tí 10,000 lè ṣe agent ló mọ tí 10,000 lè ṣe ibi tó yẹ kẹ́ ẹ gbájúmọ̀ nǹkan tí wọ́n fi ń to ilé tí wọ́n jù. tó fi ń to ilé. bẹ́ẹ̀ ni àwọn èròjà tá a fi ń kọ́lé. ìmíì ti lọ lọ́nà 3 blọ́ọ̀kì ẹyọ kan ní ọdún 2 sẹ́yìn oye tó ń tà sí ó ti dọ́bù ẹ̀. bó tó gbọ́ nǹkan ló ń wọ́n sà. bẹ́ẹ̀ ni sọ rẹ́ǹtì náà búdọ̀ wọ́n nìyẹn. ẹjẹ ìṣàlàyé fún yín dáadáa ẹjẹ ìṣàlàyé fún yín tó bá nídìí 5 million tó bá yẹ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ aláwọn kan sì tó yẹ pé olùkọ́lé tẹ́nàntì ni wọ́n iṣẹ́ táwọn máa ń ṣe nìyẹn nísìnyí gbogbo wọn náà ti fà sẹ́yìn torí pé wọ́n ń wò pé kò pé wọn mọ́ torí pé owó tí wọ́n fi ń ṣe ó ti pọ̀ àwọn ò dẹ̀ lè gba owó yẹn lọ́wọ́ àwọn tó ń kó wọlé ilé mi wà tá a bá kọ́ tán tó yẹ pé tá a bá fẹ́ gbélẹ̀ ní tá a bá owó tá a fi kọ́ tá a bá fẹ́ gbélẹ̀ ní 3 million láàgbé yàrá kan lẹ̀ kówó lè tètè pé padà owó ń dóná ebi lé ni but nísìnyí báyìí àwọn kinní yẹn ti wọ́n àwọn tó wá ní ààyò láti máa ṣe kinní yẹn wọn ní agbára àti ṣe mọ́ ìjọba ò sì ràn wọ́n lọ́wọ́ ẹ̀ wá ní wọn tí kò sí nǹkan tí ò ní wọ́n téèyàn tó bá nídìí ẹ̀ bá ti pọ̀ ju nǹkan tó wà ńlẹ̀ lọ ó yóò wọ́n yẹ ṣe pé nǹkan wọn kò sọ̀rọ̀ agent kì í sọ̀rọ̀ landlord ẹgbẹ́ yẹn ti sẹ́gbẹ́ kan ẹ̀yàn sì kó tó lè kọ́lé pé mo fẹ́ kọ́lé mo fẹ́ fi rẹ́ǹtì ò bọ́yá ẹni tí ò mọ̀ kan tí ò mọ̀ iye wọn ṣíwó tó bá ṣíwó yóò wò pé èló lẹ fẹ́ san èló mo fẹ́ ná owó tí wọ́n ná yẹn ti pọ̀ jù nígbà tó bá ń ta nǹkan ẹyọ kan tó wá lọ nílọ́po 3 ṣé rẹ́ǹtì lè lọ nílọ́po 3 consumer ti di ó ti ju ibi tí wàhálà ti wá gan nìyẹn àwọn kan wà tó yẹ pé ọ̀jọ̀gbọ́n nù kákọ́lé fírẹ́ǹtì ni wọ́n ṣùgbọ́n iṣẹ́ yẹn ti ń yọ lẹ́mìí wọn ẹlòmíì gan ni tó pàtì tí ò ṣe mọ́ tó wò pé èlò náà ló ń fẹ́ fírẹ́ǹtì tó ń bá pè lóyò kan wá ló pọ̀ jù sókó kúkú filẹ̀ so ibi tí wàhálà ti wá gan nìyẹn kì í ṣe jẹ́ǹtì àti láńlọ́ọ̀dù ló múlé wọn màtíríà wọn 7x7 táìsì ń sìn yìí 7 ní láti 2.5. ẹ wo ó ti yé wa ẹ já sí ẹ arọ ṣe parí sà torí ẹ sọ láti ẹ má dà wọn lò ẹ bẹ àìfòótọ́ bára wa lò nàìjíríà. tọ́ba tó wà wò sá o ẹ mọ̀ pé àwọn ilé kan báyìí sìn ó ti pẹ́
àwọn old building ẹ ṣe máa gbọ́ wọlé yẹn. ẹ máa gbọ́ ẹ jẹ́ ìṣẹ̀ sample kan fún yín àmọ́ sọ pé àìṣòótọ́ fúnra wa sẹ́yìn gbogbo alámọ̀ ẹ ní lọ bá ẹni tẹ́ tó fẹ́ gbawó ilé yìí ọjà tẹ́ ti ra nǹkan ní ẹlẹ́ẹ̀lẹ́ ń bẹ̀ yẹn lòun náà ti fẹ́ ra nǹkan o kì í ṣe pé torí pé ó jẹ́ landlord wọ́n á reduce price fún un nǹkan tó mú 2,000 lọ ṣe tẹ́lẹ̀ tó bá mú 5,000 ẹ̀bẹ̀ kan kò ń ṣe sàn ilé ìlú ṣé wọlé nìkan ló fi ra ọjà lọ́jà ni. àwọn míì wà tó yẹ pé torí nǹkan tó ṣe ṣe nìyẹn sẹ́yìn jẹ́wò láti jẹ́ tó wò láti jẹ́ torí pé wọ́n láìkí abiyamọ wọn kọ́lé wọn fi rẹ́ǹtì ni kì í ṣe bẹ́ẹ̀ business ni tíjọba gan ṣe gan business gan ni fún ìjọba ẹ wọ́n àwọn ìlú tó ń ṣe ìjọba fi ń pawó ni. mọ́ntì làwọn sanwó. ìjọba fi ń pawó ni oníjọba wọn ṣe lówó lọ́wọ́ ìjọba wọn fi ń pawó ni ẹ tó ṣe ó ṣe láti pawó ni ó dáa ẹ tó pé kẹ́kẹ́ lè mọ̀ pàkí fún tọ́ba lò ó dáa ní ìsìn ẹ̀ ń sọ fún mi ìsìn pé láti bí ọdún mẹ́ta ń sìn ẹ̀ tó ń gbé ilé ẹ̀ lẹ́ẹ̀ ní 100,000 so 100,000 náà ni kò sì máa gbélé báyìí. ṣebí old building ni. ẹyin ẹ sọ wípé báwa kí ni power 100,000 yẹn ẹ jẹ́ ṣe àìfò tó bára wa lù sí má sọ náà kí ni power no inflation ní tẹ́bí contract sọ ni pé ṣe ni inflation ni ẹ gbàgbé pé kì í ṣòwò nìkan ló wọ́n ṣé ilé nìkan ló wọ́n ni ó dá ṣe ilé nìkan ló kò sí ìtajọ́ kò tó sí bá ṣe dúró bí kò sí èròjà tẹ́lẹ̀ lóbi tí ò change price láàrin ọdún méjì. lọ́nà ọdún kan ẹnàwọ́ kankan sí níbi tá a wà yìí tó ẹ pé oye tó ń tà lọ́dún tó kọjá náà sì ń tà sí ẹ wo kínní èmi ò tí ì ṣe ń jù. oye tó ń tà lọ́dún tó kọjá máa gbohùngbohùn tá a fi ń sọ̀rọ̀ yìí oye tó ń tà lọ́dún tó kọjá kí wàá lè wàhálà ilé tó tún ṣàǹfààní fún yín ilé tó tún ṣàǹfààní fún yín tẹ̀ ń rí bí sá sí. ẹ wo ẹ ṣe adúpẹ́ thank you so much for joining us adúpẹ́ and thank you for shedding light on most of our questions ẹ ṣe adúpẹ́ ó dàpẹ́ máa ní di. ẹ wo ká tó parí gbogbo èmi tẹ níbẹ̀rẹ̀. a gbọ́dọ̀ ṣàlàyé fún yín dáadáa kó lè. mo gbọ́dọ̀ ká discord. ó ṣàwọ̀ fáwọn tó ń wò wá. ó yá béèrè. ẹ ṣe gan ni. ẹ mú kan nínú option méjì yìí nínú kí ẹgbẹ́ agent gbélé fún yín kó fi owó kún tó ṣe tóbi gbà àbí kí wọ́n lè fúnra. àbí kó gbalé through landlord direct kówó ẹ máa pọ̀ ṣùgbọ́n kó máa bá landlord gbélé èwo ló pè é. èló ló pè é fẹ́. máa kó dà sí sáwọn ẹsẹ̀ ṣọ. ṣé o kẹ́ àwọn kan sọ pé àwọn olóòtú máa bá landlord gbé mo owó èèyàn ni wọ́n o landlord ẹ̀jẹ̀ máa gbélé. àti kí ṣé mo lè gbà wá nímọ̀ràn ráńpẹ́ ẹ kì í gbà wá nímọ̀ràn ráńpẹ́ ìmọ̀ràn ni o fẹ́ni tó bá ní ìrírí tèmi gẹ́gẹ́ bí mo ṣe sọ wípé ó ti ṣe díẹ̀ tá a ti ń bá manage ilé àǹtàlẹ́ àná ní ìrírí tèmi pẹ̀lú ìrírí tí mo ti rí ní gẹ́gẹ́ bí agent àwọn ilé tó ní landlord nínú yẹn àwọn ló kọ́kọ́ rọrùn jù láti manage number 1. Number 2 ṣe rí fún any tenant tí máa fẹ́ advice ilé tí landlord bá wà ló rọrùn jù láti gbé ní ìrírí tèmi lóòótọ́ kálukú ló ní experience tiẹ̀ bọ̀ṣẹ́ nínú ìrírí tèmi àwọn ìdíwọ́n tèmi ṣe sọ bẹ́ẹ̀ ni pé mo find out wípé ṣe láwọn ilé tó wá ní landlord yẹn wọn kì í láàgùn jìnnà tán bá ní ìṣòro kan àbí kejì torí wípé ẹni tí ó ní ilé ó wà nítòsí nígbà míì gan wọ́n lè má rí agent lóṣù méjì wọ́n sì rẹ́ni tó nílé lójoojúmọ́ wọ́n lè bí ẹ̀ mind wọn fún ìmí ìmọ̀ nǹkan àgọ́ tó yẹ pé yóò ti ṣe nǹkan fẹ́ gan kó tó sọ fún agent àti àpéjẹ pé mo ṣe báyìí fún wọn mo ṣe báyìí fún wọn lẹ́ni ìrírí tèmi o ṣùgbọ́n torí pé ẹlòmíì landlord ṣe é bọ̀ mo fara pé lẹ́nu lọ́ọ́lọ́ yìí o àwọn èèyàn gan prefer ilé tí landlord wà torí sanity máa ń wà kì í ṣe pé nìkan ó dé yóò mọ̀ nígbà tó mọ̀ pé onílé wà ń bẹ̀. ẹ wá bí lè fi landlord. ẹ jẹ́ sọ fún yín àwọn ẹ máa gbọ́ àwọn jẹ́sí gan ti padà ń fẹ́. ẹ̀dọ́ sà. yes mo sọ fún yín because ó máa ń fún wọn ní a bit of covering I understand what I'm saying a bit of covering in the sense that things seems to be regulated. Even friends that knows that your landlord stays there will not come there and come and open gate and start playing music. Or do anyhow. Because because he's aware that your landlord stays there. He will send all of you packing. Ẹ gbọ́ sà, wọ́n sọ wípé àwọn Yahoo boy ló jẹ́ kí owó lè máa wọ́n. Ẹ gbọ́ sí lóòótọ́ ni. Yahoo boy jẹ́ kó owó lè wọ́n. Wọ́n ní àwọn wọn kì í béèrè. Wọ́n máa ń náwó yáfùyáfù. Tẹ ní 700k. 700k 3 million 2 million. So wọ́n ti bá wọn jẹ́ so any normal young person báyìí ó gbé lọ́wọ́ nìyẹn. Kò rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀ rárá àti rárá. Ọ̀sán àwọn ló like fashion buildings. Kò rí bẹ́ẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé kò sẹ́ni tí ò ń gbé ilé tó fà á. Lágbára Ọlọ́run mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí tí bá ka tenant
tó wà under role wa mi sọ nọ́mbà kẹ́rù kí n má dẹ̀rù báyìí ẹ má yẹ kí n sọ nọ́mbà kò dẹ̀ sí oríṣiríṣi èèyàn tí ò sí mbẹ̀ ẹlòmíì wà tẹ́yìn gan pé Yahoo boy gan tẹ́bẹ́ kò mọ nǹkan kan pa tí ò yà kankan but culture wa ní pé ẹni tá a bá ti rí tí irun fáìn tó rí dán tí nǹkan ṣẹlẹ̀ àti bí pé Yahoo boy ni òun ló jẹ́ kí ni wọ́n gbogbo wa gẹ́gẹ́ bá ẹ sọ́lẹ̀ kan mọ̀ pé kíní kan wà tán pé Gen Z ìyẹn àwọn ọmọ ọ̀dọ́ tó ṣẹ̀ wà ní tàǹsì ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ni wọ́n ti device láti máa ṣe nǹkan bí online ṣe ní búburú lọ́nà náà ní dáadáa so number one kì í ṣe wọn so kò lè jẹ́ pé àwọn ló jẹ́ kí lé wọn ẹ ti understand ẹni tó bá lágbára láti gbàlé ló ń gbàlé sáìsì kálukú wà ẹ ti understand ọ̀rọ̀ tí mò ń sọ orílẹ̀ tó fine ó fẹ́ gbà wọ́n pè ní 700 ọdún kan ò pẹ́ pé it's just 12 months it's just 12 months okay if it was a situation that à ń gbà bọ́n ṣe ń gbà labroad every month how many people will stay in the house it's not about Yahoo boy what can you afford pay for what you can afford and leave Yahoo boy out of the matter the major reason why tilé fi ń wọ́n òun ni wípé ìṣọ́jà kan máa parí Yahoo boy ni pé ìgbà tí kinní yẹn bẹ̀rẹ̀ sí ní rise tí material yẹn bẹ̀rẹ̀ sí ní rise the youths were the one paying for the house the whole this could not pay again ẹni tó ti ní bùkátà tó ti lọ́mọ mẹ́ta mẹ́rin Yahoo boy ẹ̀wọ̀n kò bímọ kò níyàwó kò sí nǹkan kan ó gbalé tó fà ẹni Yahoo boy ẹ̀wọ̀n kò ní bùkátà náà ẹ̀bọ̀tẹ́ tó ti bímọ mẹ́ta tó máa sanwó skul tẹ́ ẹ̀mẹ́ta lọ́dún tá a sanwó lé ó jẹ́ ẹ̀mẹ́rin àwa wẹ̀ nìkan tó gbalé kí tí ò lọ́mọ àwa ní Yahoo boy ni kò rí bẹ́ẹ̀. but sir àwọn landlord mi ó máa bring down young youth bébí àwọn olè fẹ́ àfọdí àwọn fẹ́ yọ àwọn fẹ́ kíní kan yọgbọ ẹdùn yìí obìnrin lásán tó bá ti marry ó ti marry ṣé kàtẹ́rì àkọ́tún nìyẹn. ní ìgbọ́rí yẹn kàlẹ́ ó máa ń bọ́ sí. bó ń ṣẹlẹ̀ ó ń ṣẹlẹ̀ o kó bá admit yẹn náà. mo admit pé ó ń ṣẹlẹ̀ mo náà mo fẹ́ sọ fún yín mo fẹ́ fún yín láwọn examples kan ó ń ṣẹlẹ̀ and ṣẹ́rí ní tẹ́mi fẹ́ sọ níbẹ̀ ni pé kálukú ló ní ìrírí tiẹ̀ tí a dẹ̀ lè deny you can't deny it because personal experience ni ẹ ti understand lóòótọ́ à ń jàjà wípé kọ́lọ́n bá wa mú orú ọwọ́ ìwàlẹ̀ torí pé èmi gẹ́gẹ́ bí ẹnìkan èmi ò believe nínú ẹ̀ kò sẹ́ńtẹ́ mi ò lè fún nílé but àwọn kan wà tó yẹ pé personal experience wọn ló ń put wọn through kò dẹ̀ sí conviction tó lè fún wọn ẹnìkan ti gbé fún wa nítorí dandan obìnrin la ṣàgbọ́dọ̀ gbà síbẹ̀ obìnrin bẹ́ẹ̀ ni ó jarí amọ́kùnrin wà ojú ẹsẹ̀ lọkùnrin ti ń kó wọlé olóbìnrin ní káfí síbẹ̀ kò dẹ̀ ní ẹni ìṣùgbọ́n ẹbí ni kì í ṣe kó fẹ́fẹ́ wọn kì í ṣe kó fẹ́fẹ́ ó ní n tó fà á tó fi sọ bẹ́ẹ̀ tẹ́ ẹ bá gbọ́ ó takú ni ọ̀rọ̀ tí mò ń sọ fún yín ilé yẹn fẹ́ tó ṣù méjì ń bẹ kò obìnrin tó bọ̀ obìnrin ló padà gba gbogbo ẹ̀ o obìnrin ló gba gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ni mo sọ nígbà tó nílé sọ pé obìnrin lòún fẹ́ láti lọ máa convince ẹ pé ẹgbọkùnrin sà ẹgbọkùnrin ìyá lè díẹ̀ torí pé conviction tó nínú ọkàn ẹ̀ ó ti wà ń bẹ̀ ẹ ti understand so ẹ má jẹ́ ká ìyẹn kọ́lọ̀ ń bá wa gbé wálẹ̀ torí pé kò sẹ́ni táwọn lè fi ṣùgbọ́n kálukú ẹni tó bá kọ́lé ó ní choice ẹni tó lè gbé bẹ̀ o. ẹlòmíì wà ẹni táwọn pè ní young boys yà á rí kò tiẹ̀ ní sọ̀rọ̀ ó ti gbowó ti lọ ẹlòmíì dẹ̀ wà ní yóò ní kó fi gbogbo ẹ ti understand so ìyẹn òun ṣe é ṣù pé bóyá wà pertains àwọn kan differences ti gbogbo wa nìyí mo lè kọ́lé kí n sọ lóòótọ́ is not ethical kò gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kò kó wa pọ̀ as one but mo lè kọ́lé kí n sọ pé mi ò fẹ́ gbé ẹ̀yà kan àbẹ́yà kan. It's your house now. You want it. Èmi ni mo mọ tójú mi rí inú ẹ̀yà yẹn ẹni tó lọ ilẹ̀ Haúsá tán sun gbogbo ilé ẹ̀gbà tó wà níbẹ̀ tó dórí ẹ̀ tó débi tó lòun gba Haúsá tí wọ́n wá ń pa àṣù fún ṣé o mọ tójú ẹ̀ rí lọ́wọ́ wọn ni so past experience kálukú ló ń determine so fà tẹ́ pé òní sólò náà bẹ̀ yẹn ló máa determine tó máa bẹ̀ ẹ má bínú sí yẹn. àwọn tó gba kọ́pà lásán kọ́. gbogbo ẹ̀ náà ni mo nílé tó yẹ pé kọ́pà nìkan là ń gbà ìdí tí ẹ máa gbọ́ mo nílé tó yẹ pé kọ́pà nìkan là máa ń gbà síbẹ̀ room self contained 9 ló wà ń bẹ̀ gbogbo àwọn tó wà ń bẹ̀ sí president kọ́pà ni wọ́n ìdí tó nílẹ̀dẹ̀ ṣe máa ń gba kọ́pà ni pé onígbà tó ń lọ sáàbù ní Port Harcourt aṣọ kọ́pà tó ń wọ̀ ló yẹ kán fún òun nílé pé sòun ti wá bá òwe pé tó máa ti lè kọ́lé òun ṣáà gbogbo kọ́pà tó máa ti wò wọ́n ṣáà máa kọ́pà ló wọ́n máa fi lé rẹ́ẹ̀tì. ṣọ́fẹ̀ ló ń fún wọn. ó ń gbowó owó ni ẹ má dáná àbí o. but nísìn owó tó fẹ́ gbà ní. ọ̀fẹ́ lè kó máa fún wọn. pẹ̀lẹ́ NGO. òun náà sanwó ńgbà tó lọ bẹ̀ kì í ṣe kó sanwó níbọ̀ tó yá aṣọ kọ́pà tó ń wọ̀ ó jẹ́ kó rẹ́kọ̀n so òun náà ti ẹni kọ́pà tó bá ti wá in fact ẹni yẹn tí yàrá kan bá sílẹ̀ ńbẹ̀ tẹ́yàn mẹ́ta bá wà lórí ẹ̀ tó ti wà ńbẹ̀ láti last week tí kọ́pà kan bá délé ní kọ́pà yẹn lábàá fún
copper tí máa gbé ìdáwọ́ pé copper ní báyìí. ṣé nǹkan tẹ̀ ń sọ báyìí lọ́wọ́lọ́wọ́ bá ṣe pé àwọn èèyàn lè máa ránṣọ copper lọ láti lọ gbalé. copper ò sí ránṣọ. ẹni tó bá tún tó bá jẹ́ pé copper ṣe ránṣọ ni àná náà bẹ̀rẹ̀ 77,000 èmi gan ti ránṣọ owó 77,000. abẹ́ máa gbọ́ ní. kílẹ̀ yìí ní owó yẹn fún àìtí tó tọ̀nà àyè onídìí. yóò máa kún ni èyí sí dàlẹ́. kò ṣe fún tàǹkì yín. ara owó tó lówó. kọ́pà ò ṣe kọ́. kọ́pà nìyẹn àwọn tó ṣe jíbọ̀ sá èyí kọ́pà èjẹ òní. yes sir àwọn tó ṣe jíbọ̀ nìyẹn. gbogbo wa lówó wà fún báyìí ó ti yàtọ̀ kò dájú ìgbà yẹn mọ́. tó bá wá kọ́pà ṣe ń rán ni láti lọ àwọn èèyàn ti máa rán látànà 77,000. ẹ ti rán kakí. wọ́n máa ìjọba ti ń san. ó ti san. ó ti san. ẹ ti wá wọ́ kakí. so ṣé kò ṣáà ní affect rẹ́ǹtì àwọn kọ́pà báyìí. no kò wá. àwòtọ́ ni wọ́n bá bú o. ó yẹ ká gbọ́dọ̀ tán. ọdọọdún láti ẹ máa gbọ́ kò bára wọn lọ o ọdọọdún láti mọ̀ pé wọ́n á post copper tọ́mọ́dẹ̀ ti post copper ìṣípòrọ̀pọ̀ máa wà àwọn kan lọ àwọn kan dé àwọn tó ń kó mi àwọn kan náà ló ń kó síbẹ̀. àmàlẹ́ sọ bẹ́ẹ̀ àwọn kan fọ́ ní o. dandan ni kì í ṣọ̀fẹ́. All right, Eshe sir, thank you so much once again for joining us. Eshe Adupe, and mo dẹ̀ lérò pé most of you ẹ ti wà enlightened nípa nǹkan tó ń pè ní agency and landed property. So kì í ṣe gbogbo àwọn though I know bad eggs o but kì í ṣe gbogbo wọn náà ni kò dáa. And please be very very careful. Tí wọ́n fẹ́ gbalé ẹ wojú o ẹ ṣe wádìí ID card mix of identification. In fact, ẹ wádìí nípa agent ẹgbẹ́ fẹ́ǹsì báyìí náà ti lọ máa kọ rìsíìtì lé fún. àní pos àti kọlọgbó pos. wọ́n ti fún yàn lérí tán gbé fake kọ́kọ́rọ́ lé lọ́wọ́ èmi ni mo manage ilé ẹnìkan mo wá bẹ̀ ó dẹ̀ gbowó lọ́wọ́ ẹ̀ ó dẹ̀ fún kọ́kọ́rọ́ meanwhile èmi ti ilé mo ti lọ. wọ́n wá ń bẹ̀ ọkọ àti ìyàwó ni wọ́n fẹ́ ṣe wedding in 2 months. wọ́n wá ń bẹ̀ wọ́n ń tra àti sílẹ̀kùn dádì kan tó wá wà ládùúgbò yẹn tó mọ̀ mí ló wá rí wọn tó ń struggle pẹ̀lú lẹ́kùn ló wá pè wọ́n pé ẹ pé agent creator ń bá lẹ́kùn fa wàhálà náà wá ní àwọn ti pé agent náà ló fáwọn kọ́kọ́rọ́. ṣé pàtó fún wọn ṣì wò ni. ọ́fíìsì ló ti fún wọn agent dádì yẹn dẹ̀ pè mí láti bẹ̀ pé Mr. Emmanuel àwọn tẹ fún kọ́kọ́rọ́ ẹ̀ mo ní I didn't give anybody key. bàtí màá débẹ̀ mo bá wọn lóòótọ́ tán fi kọ́kọ́rọ́ kọ́kọ́rọ́ rí. wàhálà ti wà ó. I'm very very careful very very careful because ẹlòmíì kan máa dédé já ní pé àwọn agent kó ti di pé wọ́n ti ń gbowó ń bẹ̀ bí ọ̀rọ̀ bí àwọn láàbù ọ̀tẹ̀ lórí ń bẹ̀. irú àwọn tí mo sọ yìí tán bá kàn ra ṣe ìwádìí ìṣẹ́jú 5 wọn ní fọ́ọ̀sì ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ tí mo sọ tó rí wọn gbà tán sílẹ̀kùn ìyí tó fi mú kéèyàn rí wọn gbà tán sílẹ̀kùn tán bá wá bẹ́ẹ̀ wá ṣèwádìí wọn rí yàn. ẹ ti gbọ́ báyẹn please be very very careful and involve victim àwọn èèyàn ibi o. And concerning land too ẹ mọ ibi tí wọ́n mú yín lọ tẹ́lẹ̀ lómi ní sí yín báyìí mo ti ń gbọ́ the very first story tẹ́lẹ̀ pé ní agent mi máa mú yàn lọ sí orí ilẹ̀ tẹ́lẹ̀ kó máa ṣe wọ́n jàmbá wọ́n máa rob wọn máa please just be very very careful. agent kan ló mú lọ am rubber ni. in form of agent. àpẹẹrẹ agent náà ni. tó bá rọ́ọ̀bù èèyàn wà á ná nǹkan rìn wà á ní irinṣẹ́ o sáà lè sanwó kó sanwó báyìí kó yá kó fóònù ẹlẹ ó ní irinṣẹ́ náà am rubber ló mú lọ. So be careful. wọ́n dẹ̀ má gbàgbé ti pẹ̀lú mi drop your view and the comment. Your view please. Èwo lẹ fọwọ́ mú bẹ́ẹ̀. Ṣé kẹ́ máa gbé pẹ̀lú landlord kẹ́ máa sanwó tó pọ̀ ni? Àbí kẹ́ sanwó tó pọ̀ fún agent kẹ́ máa gbé pẹ̀lú landlord? Ẹ̀mú kan bẹ́ẹ̀. So I want to see your views in the comment section. Thank you so much for joining us. I still remain your blessed girl Toyin Mercy and OG Pelumi and Mr. I forgot your name, sir. Emmanuel. Mr. Emmanuel. We are all saying thank you so much. Bye-bye. Bye.